Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fújì lórílẹ̀‐èdè yìí inú wọn mà dùn gidigidi pàápàá àwọn olólùfẹ́ àwọn olórin fújì méjì tí ìràwọ̀ wọn wà lókè téńté lágboolé fújì lásìkò yìí, ìyẹn Alhaji Wasiu Alabi Ọdẹtọ́lá ẹni tó pé èèyàn mọ̀ sí Pasuma àti Alhaji Saheed Akorede Okunola ẹni tó pé èèyàn mọ̀ sí Saheed Òṣùpá lórí nǹkan tí Saheed Òṣùpá tó sọ nípa Pasuma lásìkò tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 57 years of age lọ́jọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọjọ́ 27 oṣù kọkànlá tá a wà yìí ìyẹn Wednesday 27th November 2024. ẹ rántí pé ọjọ́ yìí tá a wí gan ni Pasuma ló ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ èyí tí gbogbo ayé káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé tí wọ́n bá fi àtẹ̀jáde síta láti kí ikú oríire. Ṣùgbọ́n bí Saheed Òṣùpá tó jẹ́ orogún Pasuma tẹ́lẹ̀ bó ṣe kí i yàtọ̀ lọ́nà àrà lọ́dún yìí, ó jẹ́ nǹkan tó wú àwọn èèyàn lórí gidigidi tó sì jẹ́ ariwo tó jẹ́ pé níṣe nínú àwọn olólùfẹ́ wọn dùn tó jẹ́ pé àdúrà tó ń gbà báyìí ni pé kọ́lọ́run má mà tún jẹ́ kí ìjà kankan kó ṣẹlẹ̀ láàrin wọn, nítorí pé báwọn méjèèjì bá ṣe wá ń bá ara wọn ṣe báyìí inú àwọn ń dùn ni. ẹ sì rántí pé tẹ́lẹ̀ orogún tó le jù lágboolé fújì tá a bá ti mú ti olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Barrister àti Alhaji Kọ́láwọlé Àyìnlá tó pé èèyàn mọ̀ sí Kollington tàbí Kérébé Kwara. Ìjà Saheed Òṣùpá àti Pasuma ló tún fẹ́ le jù tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé àwọn méjèèjì ò tiẹ̀ lè jọ ṣepọ̀ mọ́ láéláé. Ṣùgbọ́n lọ́dún tó kọjá pàápàá lásìkò ètò ìsìnkú ìyá Pasuma olóògbé Kuburat Adija Kuburat, òun ni ìjà náà parí pátápátá tí Pasuma àti Saheed Òṣùpá tó sì ti jọ ń ṣe. ṣá ò nínú ọ̀sẹ̀ tí a wà yìí tí Pasuma tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ ìní Saheed Òṣùpá mà lọ kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára. ọ̀rọ̀ tó sì kọ náà kódà fídíò ló tún ṣe é, ó wù àwọn èèyàn lórí wípé inú wọn ń dùn gidigidi tó ń ṣàdúrà fún tó sì ń sọ pé iṣu níyà àwọn méjèèjì. èyí ni òyìnbó tí Saheed Òṣùpá fi kọ àwà túmẹ̀ sí Yorùbá yan òyìnbó tó kọ láti fi kí Pasuma ọ̀rẹ́ ẹ̀. ó ní happy birthday to my friend Ajibola Alabi Pasuma at official Pasuma. I'm so grateful that we were able to walk through our recent rough patch and come out even stronger on the other side. It is a testament to the unbreakable bond we share. On your special day, I want to celebrate not just the amazing person you are, but also the incredible friendship we built together. I feel grateful to share in your journey. Here's to many more adventures, laughter, and memories to come. Cheers to another year of love, growth, and friendship. Eléyìí tó túmọ̀ sí pé ó kú oríire ọ̀rẹ́ mi o Àjíbọ́lá Alábí Pasuma, inú mi dùn ayọ̀ mi kún wípé a lè parí ìjà wa pàápàá àwọn ìpèníjà tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tó sì jẹ́ pé lẹ́yìn ìpèníjà náà okùn ọ̀rẹ́ wa wálé agbára gidigidi. orílẹ̀ ti fi hàn pé ìfẹ́ àti ọ̀rẹ́ àárín wa ó jẹ́ nǹkan tí ó ní agbára tí kò ṣeé kán tí ò sì ṣeé bàjẹ́ mọ́. ó wà ní lẹ́yìn ọjọ́ ìbí àti ọjọ́ ayọ̀ yìí, mo fẹ́ ṣe àpọ́nlé ọ̀rẹ́ mi nítorí pé èèyàn gidi ni ẹ́, èèyàn dáadáa ni ẹ́, àti wípé mo tún fẹ́ ṣe àjọyọ̀ ọ̀rẹ́ tí a ti jọ ń ṣe bọ̀ láti ìgbà yìí wá. Saheed Òṣùpá wá ṣàdúrà fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ọdún pẹ̀lú oore ẹ̀rín àti àwọn nǹkan ayọ̀ ni yóò máa ṣẹlẹ̀ sí i, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ òun àti ẹ̀ yóò máa lọ sókè sí i. àwọn ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ la túmọ̀ sí Yorùbá yìí tó sì dùn mọ́ ọ̀pọ̀ àwọn èèyàn nínú níbi pé níṣẹ́ ni wọ́n ń fi àdúrà ńláńlá lẹ́fi ránṣẹ́ sí olùfìmọ̀ àkọ́kọ́ tó sì ń gbàdúrà pé àárín àwọn méjèèjì ò ní dàrú àti pé bẹ́ẹ̀ ni kẹ́ni bá fẹ́ gbìyànjú láti da àárín àwọn méjèèjì rú níṣẹ́ ni ká pawọ́pọ̀ kájọ gbógun ti ẹni náà kájọ bá a jà.